kíkú má pa màmá mi, àbíyamọ níyá mi o, àbíyamọ ìyá tó tọ́jú mi, àbíyamọ níyá mi o, àbíyamọ láti kékeré o, àbíyamọ níyá mi o, àbíyamọ. Ẹ̀lẹ́ o gbogbo ilé, èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín Titilope ló ń sọ̀rọ̀. Ṣàlàáfíà lẹ́wà, àwọn aráalé ń kọ́. Mo wá kí àwọn ìyá fún àyájọ́ ọjọ́ àwọn ìyá, ìyẹn Mother's Day. Ẹ̀yin ìyá ẹ kú iṣẹ́ o, mo wá kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ìyá tó gbóyún fún oṣù 9, tó pọnmọ fún ọdún 3, iṣẹ́ lẹ̀ ń ṣe. Mo wá fẹ́ rọ ẹ̀yin ìyá ni, nítorí wípé ẹ̀yin lẹ máa tọ́jú ilé, ẹ̀yin lẹ máa tọ́jú ọmọ, ẹ̀yin lẹ máa dáná, ẹ̀yin lẹ máa ṣe ohun gbogbo. Ẹ̀yin ìyá wa, àlàáfíà yín náà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Mo wá fẹ́ rọ̀ yín ni, wọ́n sọ wípé ibi tá bá ti ń wo aláìsàn, òun náà la ti ń tọ́jú ara ẹni. Ẹ má ṣe kọ ara yín sílẹ̀ nítorí wípé ẹ̀ ń tọ́jú ọmọ. Ẹ má ṣe fi ara yín sílẹ̀ nítorí pé ẹ̀ ń tọ́jú ilé. Mo fẹ́ rọ ẹ̀yin ìyá ni wípé ẹ máa tọ́jú ara yín náà. Ṣé wá rí iṣẹ́ ilé gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, kò ṣeé ṣe tán. Níbi tí a bá ṣe dé, ẹ jẹ́ kí a sinmi. Ara yìí ó fẹ́ ìsinmi. Tí a ò bá mú ọjọ́ kan láti fi sinmi, ara yìí á mú ọjọ́ yìí fún wa. Ẹ má wá jẹ́ kí a dúró de ọjọ́ tí ara yìí, nítorí pé ọjọ́ yìí ó lè má tẹ́ wa lọ́rùn. Ẹ̀yin ọmọ, mo wá fẹ́ rọ̀ yín ni, ẹ tọ́jú ìyá yín, nítorí wípé ìyá òun ni wúrà iyebíye èyí tí a kò lè fi owó rà. Ìyá ṣe pàtàkì, ó ṣe kókó. Mo dẹ̀ máa ń sọ fún wa wípé ìdájọ́ òbí kò sí ní ọwọ́ ọmọ rẹ̀. Kò sí ohunkóhun tí àwọn ìyá wa lè ṣe fún wa, nítorí pé wọ́n da ẹ̀jẹ̀ lé wa lórí. Eléyìí ni a máa rò, kí a máa bọ̀wọ̀ fún wọn ní ìgbàdégbà, kí a máa tọ́jú wọn. Ẹ má dẹ̀ jẹ́ kó di ọjọ́ ogbó, ọjọ́ alẹ́ kí a tó rántí wípé a nílò láti tọ́jú wọn. Ohun kékeré tí ó bá wà lọ́wọ́ wa, ẹ jẹ́ kí a fi tọ́jú wọn. Ẹ má jẹ́ kí a dúró wípé ó dìgbà tí a bá ní owó rẹpẹtẹ. Ibi kékeré òun náà ni a ti ń bẹ̀rẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ kú iṣẹ́, ẹ kú ìtọ́jú wa. Ọwọ́ tí ó bá ṣẹ̀gù sí, òun náà ló máa kọ́kọ́ jẹ níbẹ̀. Mo gbà ládùúrà wípé gbogbo iṣẹ́ yín pátápátá kò ní lọ láláìsí ẹ̀san rere fún yín. Ẹ̀yin ìyá wa, a nífẹ̀ẹ́ yín o. Àwa náà gbàgbọ́ wípé ẹ nífẹ̀ẹ́ wa lọ́pọ̀lọpọ̀. Ìdí tí a fi ń pe ìyá òun náà ni ìyà tí òbí jẹ, ìyà tí ìyá jẹ lórí ọmọ. Gbogbo ìyà tí ẹ jẹ pátápátá, gbogbo ẹ̀ ni Ọlọ́run yóò san ẹ̀san fún yín. Ní ayé yìí ni ẹ ó ti ké ẹ̀san rere náà. A nífẹ̀ẹ́ yín o, kí ẹ tọ́jú ara yín fún wa, nítorí pé àlàáfíà yín ó ṣe pàtàkì fún wa. Ó dìgbà o, a ó ní pàdé ayọ̀.